بسم الله الرحمن الرحيم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم تسليما moki jama muslimi lokunrin lobinrin gugu bi ti olon ba kadara ipe ki ati ma wo mi lasiko yi mo kira wa ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ruko temi ni Kamoludeen Agnannas Shakirullah ti mo je mudiru markaz Adiyan oro fiki wa ti tasawuf ti ari pe opopolopo ni awon ti won de loni ti won fe ma sopin ya laarin won pe ototo ni rin won ti o se ri be baba wo ijo ti malaika jibril ti wa ba nabi muhammad sallallahu alaihi wasallam to wa bilere awon bere nlanla to se pe awon bere na ni agbara awon bere orisi meta ibere akoko na lo wa bi nabi muhammad lere pe akhbirni anil islam fo menero nepa islam kini won ko be o tun bere pe akhbirni anil iman fun mi niro nipa nkan ti won pe ni igbagbo o wa pare sori pe akhbirni anil ihsan fun mi niro nipa nkan ti won pe ni ihsan nipa dada ala koko ti won pe ni al islam gba ta nabi o fesi re gbogbo awon esi to fi o wa na ohun ni gbogbo awon nkan ta won afa kojo ti won pada wa so di imo ti won pe ni imo fikihu loni ti awon eleyinbo ma pe ni jurisprudence islamic jurisprudence ele keji ohun na ni al iman esi ta nabi fi nbe ohun ni nkan ti awon afa kojo ti won so di imo loni ti won title imo yen ti won pe ni ilmul aqida ta won le bu won ma pe ni theological studies so ele keta nbe ohun na ni ilmul ohun na ni al ihsan ti awon eleyinbo loni won ma pe ni gbugbu awon kan to ni se ohun ni won pada title ti won pe ni ilmu tasawuf abi ilmu tazkiya ti awon eleyinbo ma pe ni sufism abi gbugbu awon mo to ba se pe ba ni se pelu spiritualism so gbugbu awon kini yi ko jo nbara won rin ni nitori pe ngba ta nabi muhammad o pari esi yen ngba ta nabi o pari oro ohun ti nabi muhammad so fun umar sayyidna umar bin al-khattab to se khalifa eleke elekeji ta nabi bi umar lere pe nje meni to wa yan nabi umar so pe won mo nabi ni jibril ni ataakum yuallimukum dinakum o wa ko yin jibril ni malaika jibril ni o wa ko yin nipa esin esin lo wa ko yin to tumo si pe meteta yen la nabi pe lesin al iman ni al islam ni ati al ihsan ni to tumo si bi kanu re ba ti bole esin ti pe ni o wa ya wa lenu loni nipa wa ra won kan ti won won sopin ya laarin won nbe ko si nkan ti nje sufi je oje won ma wa fi awon alasawo nu sufi won ma fi se case study lati le fi condemn mo tasawuf awon ti won ba de se ru eleyi a ri pe awon alabo mimo awon alabo eko awon ni won mo so iru oro be nitori pe ati tasawuf ati fikihu atakida o gbogbo ejo nbara won rin ni kan o se jule fun kan ninu gbogbo won baba wonu aya qur'ani na lori sirisi ka du won tosi ninu suratul ala sabi ninu sabi ba ta nabi nboro lo won ta nabi so ni pe qad aflaha man tazakka wa dhakara isma rabbihi fa salla eri to ba fo emi ara re mo iru eni be ma ti jere to se pe o tu wa daruko olohun ba lopolopo isi tun kirun to tun mo si pe eni kun le jurun le ko lohun ti wusul ohun ti dagba ninu mimo ohun wa ni ma wa shazikiri mo abi ohun ni ohun ti dagba ninu mimo ohun mo shazikiri ohun ni kirun akani kan de ma so pe ohun mo kirun nikan ni ohun ni shazikiri oni to ohun yen alaabo eko ni abi to se pe shetani fe je lere ko si to se bo se ya soto nu gugu e jo nbara won rin na ni lesi o fi pe ko lo ndakun ko mo da gugu awon ibada wa gugu awon ojosin wa lo ndakun jo mo da lu wa laya imo o le ni fun awon ti an ta ko sufi ati awon ti an ta ko awon ti an se sufi ati pe salafia o to abi ko to ninu esin islam oro awon ti won ta ko sufi enikan o ni ta ko sufi abi awon alabo mimo gugu awon afa ti won wa tele tele siwaju ko to di pe atako na lagbara atako na lagbara ni kan bi century elekejo amọ ko to di century baba lo wo owo bere lati igba ti imam taifa agba afa ta npe ni agba afa oni sufi ti nse afa wa imam abul qasim al junaidi ti afa na ku ni 297 awon ka afa kotokoto kan so pe afa na ku ni 298 afa yi ninu awon salaf ninu awon salaf wa na ni nitori pe ninu awon qurunu thalatha qurunu al khairiyya thalatha la fa na wa lati gba ta fa yi ti nbe ta fa yi so imo sufi di nkan to je pe o so di odidi mimo tawon eyan le ko
ara tako lori sufi gbogbo gba yi amọ ngba to se pe awon alabo mimo pada de awon ni won bere si ni ma wa tako be ba wa awon afa to se pe oro mimo ye lati korunu eleketa elekerin elekarun ikefa ikeje ikejo e ri pe won ma ki awon ni sufi ni e pe awon to se pe won tako senu olohun ona le olohun oba ni be ba nwo awon afa yen bo lai mo ya e wa awon afa ti won se tira le lori se afa wa tu si la fe soro e ni ti won se tira lumohun abi afa wa abul qasim al kushairi ti won ko tira ti won pe ni arisalatul kushairiyya abi afa wa ti won ko kashf al mahjub afa wa al hujwairi abi gbogbo awon afa yi be e ri pe awon afa yi won soro ti won fi gbe tasawu fun ni awon salafi na de kere e ri pe awon salafi ti won de loni ti won je awon alabo eko nu won awon na ni won ta ko tasawu bo ba je pe nkan ti won pe ni salafiyya won ni pe kaddi al iltizam bil kitab wa sunna kaddi oro olohun mu kaddi oro annabi mu gbogbo wa na lo ye ka je salafi baba sheikh adam won ti fi siru e iko ba pe kaddi ro mo kitab ati sunna kaddi ro mo ki olohun wi ki annabi wi sheikh adam so pe salafi ni mi o bo ba je pe ka wa iko ba la se fe dagba nu olohun bo la se fe se dada fe bi bo la se fe se dada fara bo la se fe ma ri olohun lara ko wa ta fi ni mo yan mo la keji je o wa pe yin ni won ba pe ni sufi ni sheikh adam so pe ni sufi le mi na so ka ni pe mi mo ba ye ni a ri pe mejeji o mo aye mejeji o leto ko ya loto gbogbo wa na mo iya ni wa baba ye gbogbo e na o lodidi ki olohun ko dagun ko kun wa lowo fa bi hudahu muqtadi ko ye ka ma ya won loto be ba ti se so yi pe o ye ki gbogbo aso kan be na la tun ba won ni sufi na wi loni a ra won ni sufi kan loni to se ko won fe ma se leya meya to e kodriya o fe ba so ko fe ba ti janiya se ti janiya o fe ba kodriya se ko ye ko ribe o gbogbo wa na kan na ni wa ibaratuhum shatta tara almana wahidun o tara almana wahida ona ti o ni kaluku won to abede ti gbogbo won fi soro o le yato to sira won ama gbogbo won na o kan na ni gbogbo won la to kedele o ni wa kullu ila hadha aljamal yushiru gbogbo e patapata na a fe so kale sodo olohun bo lati fe olohun wo na ni so ko ye ka bara wa shota ko olohun ko dakun ko shatu se gbogbo wa aro gbogbo salafi ti won ta ko ni sufi aboli sufi to won lo fe ri salafi soju aro gbogbo wa e je ki gbogbo wa ja saje ka jo sasepo ba ba sasepo la fi lanfani ati le koju ota esin to se pe ohun na fe gbogbo ti islam ko olohun ko dakun ko ko gbogbo wa ma se ile se ya ITV labe afa wa Muhammad Sunusi Al-Kawthari olohun dakun jo mo je oku je ka fa na ma gasi ni olohun dakun jo mo je o wale gbogbo awon ti won de wa n be labe afa na ti ise na fi nlo olohun dakun jo ba duro ti gbogbo won ma je ki won ma gasi ni je ki won ma gasi ni dunu ola ola amina ya rabbal alamin.